Nínú fídíò yìí màá fi máa ràn wá bí a ṣe lè ṣe subscription TradingView subscription. Báwo ni a ṣe lè ṣe? TradingView, báwo ni a ṣe lè subscribe sí paid version tí a máa jẹ àwọn àǹfààní kan tó jẹ́ pé a lè rí tí a bá ń lo free version yẹn, ìyẹn ní orí TradingView. TradingView jẹ́ irinṣẹ́ kan tó jẹ́ wípé ó jẹ́ irinṣẹ́ tó jẹ́ pé a lè fọwọ́ rọ́ ìwúlò ẹ̀ sẹ́yìn tí a bá ní pé a fẹ́ máa ṣe forex, bóyá à ń trade forex ni à ń trade crypto, commodity index tàbí stocks. TradingView wà ní ara irinṣẹ́ tó jẹ́ pé a máa fi ṣe àtúpalẹ̀ nínú ọjà, irinṣẹ́ tó jẹ́ pé a lè fọwọ́ rọ́ ìwúlò ẹ̀ sẹ́yìn ni, so a lè lo ọ̀fẹ́ wà, ṣùgbọ́n tá a bá lo paid version yẹn ó ní àwọn àǹfààní lọ́pọ̀lọpọ̀ tá a tún máa jẹ tó jẹ́ pé a lè rí ní orí free version yẹn. Bẹ́ẹ̀ ni, so àwọn tá a ti gbádùn free version yẹn tá a ti mọ̀ ọ́ lò dáadáa, a máa rí pé pẹ̀lú free version yẹn náà àwọn nǹkan tí à ń rí jẹ ní àǹfààní ó pọ̀ gidi gan. Ẹ wá wò ó, tí a bá wá get ti paid version yẹn ṣe tí wàá máa wo àwọn àǹfààní tá a máa rí jẹ lóríṣiríṣi. So nínú fídíò ilé ni mo máa fi ràn wá bí àwa náà bí a ṣe lè get ti paid subscription TradingView, bí a ṣe lè subscribe, jẹ́ pé a tún máa rí àwọn àǹfààní ní oríṣiríṣi jẹ. Bẹ́ẹ̀ ni, so tá a bá fẹ́ ṣe subscription tàbí tá a bá fẹ́ renew, fídíò máa ràn wá lọ́wọ́ ní orí TradingView. Now àwọn kan tá a máa kọ́ ṣe ni pé a lọ sí orí profile wa, a ti ní láti kọ́kọ́ create profile wa sí orí TradingView. Ṣí account yín, register, create pẹ̀lú email, pẹ̀lú olè email, anything tó bá wù yín, ṣáà mi sọ pé create account yín. Now fẹ́yìn tó jẹ́ pé tí create account yín, wo link tí ó wà ní ìsàlẹ̀ fídíò yìí kẹ́ lè lò láti create account yín lẹ́ni. Now tẹ́ bá ti create account yín, set it up. Fẹ́yìn tó jẹ́ pé tí mọ̀ bẹ́ ṣe máa set TradingView yín up, tí mọ̀ bẹ́ ṣe máa customize wo link náà tí ó wà ní abẹ́ fídíò yìí. Mo ní fídíò kan ní orí ẹ̀ tó jẹ́ pé mo ṣàlàyé bí ẹ ṣe máa customize. Fídíò yẹn ó dàbẹ̀ ni pé wákàtí kan ní fídíò yẹn mo ṣàlàyé ní ẹ̀kúnrẹ́rẹ́ ní orí ẹ̀. Now tá bá ti move sí apá òsì wa ní òkè, a máa click ní orí profile wa. Tá bá ti click ní orí profile wa, then a máa click ní orí username wa. A wá lọ sí abẹ́ settings and billing. A lọ sí orí settings and billing. Tá bá lọ sí orí settings and billing, then a máa rí gbogbo profile wa. Now ẹ wá lọ sí orí billing history, tàbí tó bá jẹ́ àsìkò tó jẹ́ pé promo wà ní, ẹ máa jẹ àǹfààní láti sanwó kékeré fún paid subscription wọn. Tẹ́ bá wò kan tí àwòrán ìgbé jáde bíbá, ó sọ fún mi pé don't miss this Africa Day sale. Now mo fẹ́ subscribe fún ni fún paid version. And tá bá wo paid version tí mo fẹ́ subscribe fún lọ sí bí $750 ìyẹn fún ọdún kan. Ìyẹn subscription tí mo fẹ́ ṣe ní orí TradingView $750 ni fún ọdún kan, ṣùgbọ́n pẹ̀lú orí ọ̀fẹ́ discount promo tí ó ń lọ lọ́wọ́ báyìí, mo máa rí àǹfààní láti já 80% kúrò ní orí ẹ̀. Ìyẹn tí n bá lo àǹfààní orí ọ̀fẹ́ yìí, ẹ máa rí pé promo yìí máa end, ó máa wá sí parí láàrin ọjọ́ méjì àti ibi wákàtí mélòó kan. Náà tí máa tẹ explore file báyìí, ẹ máa rí ó máa gbé mi wá sójú page tí màá ti lè jẹ àǹfààní. Náà ṣe rí essential tó wà níbí, ẹ lè display 2 chart ní ojú screen yín, and then pẹ̀lú 5 indicator, pẹ̀lú 10k historical bars, pẹ̀lú 20 price alert. Eléyìí kéré fún nǹkan tèmi ṣe. Now tẹ́ bá ní eléyìí báyìí lọ́wọ́lọ́wọ́ báyìí, wọ́n ní pé máa san $10.49 ní oṣooṣù, but tẹ́ bá san nígbà kan ó máa reduce gan. Náà tẹ́ bá wo eléyìí báyìí mi ò lè ṣe, eléyìí kéré sí mi. Náà tẹ́ bá wo plus tó wà níbí, $20.97 ni. So eléyìí ó kéré fún nǹkan tí mo fẹ́ ṣe. Màá gba 100 price alert, eléyìí kéré fún nǹkan tèmi ń lò. Ṣùgbọ́n ẹ̀yin tẹ́ bá ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀, ẹ lè lo tí ó ní eléyìí tó kéré jù yìí, tàbí kẹ́ lo eléyìí. Ìyẹn ní ṣe pẹ̀lú tí agbára yín bá ṣe gbé o. Náà ṣe wá eléyìí tó wà níbí, ìyẹn $20.98 per month. Ìyẹn àwọn nǹkan tí mo nílò ni pé mo fẹ́ display bí 8 charts tító, and then 400 price alert. Ìyẹn túmọ̀ sí pé mo lè show market bí 400 pẹ̀lú alert, but ẹ bá wọlé tó wà níbí, mo lè show market bí 100 pẹ̀lú alert. Eléyìí ó kéré fún mi. Ní orí market mi gan mo ń fi alert bí méjì mẹ́ta sí, so kàn máa ní pé 100 ó kéré, so 400 wà okay fún mi. 1000 yìí ó ti pọ̀ jù, so eléyìí tó fún èmi. So màá wá click ní, tẹ́ bá wò eléyìí ọ̀gan ni mo ṣe tẹ́lẹ̀, ẹ rí i pé current plan òun ni mo ṣe tẹ́lẹ̀, so mo fẹ́ jẹ àǹfààní bonus yìí. So kò tí mo kàn máa ṣe ni pé màá kàn click lórí get offer tó wà níbí. Tí máa click ní orí get offer yẹn, ẹ máa rí gbogbo information tí mo fi ń sanwó tẹ́lẹ̀. Now wọ́n máa béèrè pé ṣé mastercard yín lẹ fẹ́ lò, àwọn káàdì tí mo fi ń sanwó ni, so mi ò fẹ́ fi káàdì sanwó,
mo fẹ́ kọ́ wa bá ṣe lè lo crypto sanwó. Àwọn tá bá fẹ́ lo card a lè mú card àfi details wa, àmì sọ pé card ara wa ni. Now the very last time tí mo ṣe $719 ni ṣẹ́rí, but mo fẹ́ renew. Tí màá ti renew ní èní báyìí tí èní ní 22nd May tí màá renew ní èní tó bá fi máa dọ́là subscription mi máa end. So mo fẹ́ jàǹfààní bonus yìí. So kọ́ tí mo kọ́ máa ṣe báyìí ni pé màá mú ọ̀nà tí mo fẹ́ gbà láti sanwó ṣẹ́rí. So tẹ́ bá wo pay with crypto tó wà níbí ni mo fẹ́ lò, ẹ máa rí bí ilẹ̀ ti lè lo pay with crypto. So màá tẹ̀ tó máa tẹ̀ ẹ máa gbórúkọ mi jáde pẹ̀lú everything, màá tẹ̀ next promo code yẹn ni. So ẹ̀yin tẹ́ bá ń wo fídíò yìí tí fídíò yìí ò bá tí tẹ́ bá tẹ̀chẹ̀, ẹ̀yin tẹ́ bá ní àǹfààní láti ètò wo fídíò tó di pé promo ìwá sí parí rádà ẹ lè jẹ àǹfààní yẹn náà. Normally tẹ́ bá wò tẹ́ bá ní kí n sanwó $719 ló yẹ kí n san, but wọ́n máa já $467 kúrò bẹ́ẹ̀ tó di promo tó ń lọ lọ́wọ́. So màá san $251. So màá complete lórí next. So màá ṣe understand, màá complete purchase mi. So náà mi fẹ́ lo card, màá lọ mú crypto ni mo fẹ́ lò. Ẹ lè lo Apple Pay, ẹ lè lo PayPal, ẹ lè lo bank transfer, but ẹ bá fẹ́ lo bank transfer yìí charges tí wọ́n exchange rate yẹn ti pọ̀ jù. Torí ìgbà tí mo lọ wo exchange rate yẹn ti pọ̀ jù. Exchange rate wọ́n fún mi ń lọ sí bí $120, $1,620 sí $1, and then lọ́wọ́lọ́wọ́ ní orí broker wa táwa ń lò is $1,390. ṣe rí pé ó ti pọ̀ jù. So mi ò fẹ́ lò yẹn. So mo fẹ́ lo crypto, mo ní àwọn crypto tí mo lè fi sanwó wọlé. So màá kàn tẹ crypto ni. So wọ́n máa sọ fún wa pé àwọn crypto tí wọ́n gbà wọlé ní BTC, Ethereum, USDT, USDC. So màá fẹ́ lo títà mo fẹ́ lò torí pé transfer fee kéré gidi gan. So màá lo títà, màá kàn click lórí pé eléyìí mo fẹ́ lo crypto, mo ti click lórí crypto, màá tẹ proceed with AAA. Now tí màá tẹ proceed yẹn á gbé mi lọ sí orí page tí màá ti sanwó. So màá mú current cryptocurrency tí mo fẹ́ fi sanwó. So títà ni mo fẹ́ lò, màá mú títà. So ìmá ti mú títà, wọ́n á bèèrè pé network mi máa lò ní Tron, torí Tron network ó cheap gidi gan. Màá mú Tron. Náà tí má ti mú Tron bẹ́ẹ̀ wọ́n máa fún mi ní address tí mo máa sanwó yẹn sí. Address yẹn ni mo kàn máa copy ẹ̀. Màá copy ẹ̀ àbí kí n scan ẹ̀ ní orí wallet or crypto exchange platform mi. So mo kàn máa copy eléyìí. Bá ti copy ẹ̀ bẹ́ẹ̀ màá continue pẹ̀lú transaction mi. So bẹ́ẹ̀ ni, so tí má ti fi ilé sínú ibi tí mo fẹ́ change owó sí, ọwọ́ kan ni ó máa lọ. So orí fóònù mi ni mo ti fẹ́ ṣe transaction yìí. So mo ti wà níbi tí mo ti fẹ́ sanwó. So màá kàn lọ sí ibi tí mo fẹ́ sanwó ní orí wallet mi. Màá dẹ́ copy address yìí, màá dẹ́ copy ẹ̀ sí. So kò jù bẹ́ẹ̀ lọ, ní má ti ṣe bẹ́ẹ̀ yẹn. So màá make sure pé mo ṣe gbogbo kan tí mo máa, ó ní amount due, gbogbo tí mo máa san ni. So màá make sure pé gbogbo tí mo san nìyẹn. So 52.067. So màá mú network mi níbi TRC20. TRC20 ni mo fẹ́ lò. Ìyẹn ni Tron network. So màá copy address yẹn síbi. Then copy address yẹn sórí fóònù mi. So màá lọ síbi tí mo fi address yẹn sí ní orí fóònù mi, màá lè copy ẹ̀ jáde, màá lè fi sanwó yẹn. So tá bá ń ṣe transaction pẹ̀lú coin àbí crypto, a gbọ́dọ̀ wà very very careful. Ká make sure pé a wà very very careful, because tá bá ti lè ṣe mistake kan báyìí ó ti lọ nìyẹn o. So oye tá máa send ní, oye tá fẹ́ send ní total, but amount due pẹ̀lú charges gbogbo ẹ̀, oye tá máa charge wa. Ẹ rí pé $251.79 la fẹ́ san, but wọ́n wá fi owó kéré sí. Ṣe rí pé transaction fee yẹn ó kéré gidi gan, ìta fi ń lo Tron yẹn. So màá send owó yẹn, tí màá send owó yẹn tá máa ti detect ẹ̀, then ó máa wà activated. So kò jù bẹ́ẹ̀ lọ. And then tá bá wo apá ìsàlẹ̀ bí a máa rí time tán fún wa 22 minutes, ó máa fún wa bí 25 minutes. So I make sure pé a ṣe transaction yẹn within that period. Tí a bá ṣe transaction within that period, wọ́n máa create payment details mi fún wa. So ẹ make sure pé ẹ ṣe transaction lórí pé time yẹn pé. So mo ti send coin yẹn ní àti bí. So mo ti send ẹ̀ ń bí. So jẹ́ ká wo ṣẹ́rí ó ní detecting transaction, scanning blockchain network. So tó bá ti rí then ló bá tán. So bí ó ṣe wà nìyẹn. So a máa ṣe sùúrù. Mo ti send ẹ̀ ní ọ̀dọ̀ mi bí ó ti ń kọ pending ní orí exchange broker crypto exchange platform mi. Ó ti ń kọ pending. So yẹ kí n view progress ẹ̀. Mo ti ń process ẹ̀. Ibi tí mo ti fẹ́ sanwó náà orí HFM náà mo ti fẹ́ fi coin mi náà sanwó náà. Yes.
so HFM broker yìí tẹ́ bá fẹ́ lò ó jẹ́ broker ló ti tọ́, wọ́n fast, wọ́n yára bí àṣà ẹ̀rí òun mo fi ń san owó bí wọ́n ti ń process ẹ̀, so tó máa ti send ẹ̀ sí payment provider báyìí then everything máa wà completed. So bí ó ṣe wà nìyẹn. So báyìí ni a ṣe máa ń ṣe subscription wa ní orí TradingView. So ó simple, tí wọ́n máa ti detect the transaction báyìí máa rí pé everything máa wà activated, so yẹ ká fílẹ̀ ká máa wò. Tẹ́ bá rí báyìí máa rí pé wọ́n ti detect the payment wa ṣẹ́rí, thanks for purchasing. So now a ti renew subscription wa ní orí TradingView. Àlè wa máa jẹ àǹfààní tó jẹ́ pé ẹ̀yin tó jẹ́ pé ẹ̀ ń lo ọ̀fẹ́ tẹ́ ẹ lè láǹfààní sí. So tẹ́ bá wù yín náà tẹ́ fẹ́ darapọ̀ mọ́ àwọn subscribers, àwọn premium users, traders tó wà ní orí TradingView. So kí lẹ̀ ń dó ṣe? Ẹ wo link tí ó wà ní abẹ́ fídíò yìí, kẹ́yìn náà kẹsàáyé fi jẹ àǹfààní, kẹ́ fi register lẹ́yìn, kẹ́ fi subscribe fún premium paid version TradingView. So àǹfààní tí ẹ máa jẹ́ pọ̀ lóríṣiríṣi, ó pọ̀ gidigidi gan. So ẹ lè máa wo àìmọye àwọn currency pair tó bá wù yín. Tẹ́ bá wo àwọn currency pair tó wà lápá ọ̀tún mi bí ẹ máa rí pé wọ́n pọ̀ gidi gan, láti inú forex lọ sí crypto, lọ sí stocks, lọ sí commodity, lọ sí index, lọ sí bond gan ṣẹ́rí, Nigerian stocks lóríṣiríṣi, international stocks, crypto, gbogbo ẹ̀ commodity, gbogbo ẹ̀ lóríṣiríṣi ṣẹ́rí àwọn crypto tí mo ń wò. So tó lè set alert kẹ ibi tẹ́ ń ṣọ́ tí market bá ti dé bẹ́ẹ̀ kó lè notify yín, kò sí pé ẹ̀ṣẹ̀ wà ń lè sùn, ẹ̀ṣẹ̀ ń tẹjúmọ́ fún kiri tàbí laptop kiri. So ẹ̀yin náà ẹ try ló tẹ̀ yẹ pé olówó kéré yẹn ni kẹ́ gbìyànjú ẹ̀ wò kẹ́ wò bí ó ṣe máa rí. So bí ó ṣe wà ní, so tó bá ní àwọn ìbéèrè tí ẹ ní fún mi ẹ béèrè. Ẹ̀yin tó jẹ́ pé ẹ fẹ́ wọlé fún ètò ẹ̀kọ́ ẹ lè chat wa up ní orí WhatsApp tàbí Telegram tàbí kẹ́ pè wá sí orí +234 9060201255. tó bá wù yín láti kọ́ bí ẹ ṣe máa ṣe forex, crypto, commodity àti index. Kì í máa ń go into stocks, but tó bá ní àwọn ìpín tàbí àwọn stocks tí mo fẹ́ rà, màá fi máa tó yín létí gẹ́gẹ́ bí ọmọ iléèwé wa, ẹ̀yin tẹ́ bá jẹ́ VIP student. Ẹ ṣé.